glory. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala. Olorun Mustafa o lo mu mi se bi oba. Je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi ni oruko Jesu ti Nasareti lekun anu si fun o. Me tewo esiwaju opinaya mo pani ase ire to ma te olowo tawon eyan o ki o ku orire kodun iwo to pari loruko Jesu o ma te olowo. Me owo to fi gba oro mu to fi anoint ara re re loruko Jesu owo ye o ya fi gba eto e. Me Olorun apale ni ayo. Me last miracle odun yi o ma bo si olowo. Me o se bi oba. Me be ni yori. Me Jesu Oluwa wa. Me oruko mi ni Apostle Dr. SMO Mustafa JP baba se bi oba lati ijo Seed of Christ Golden Church Land of Reality se bi oba bus stop gbare mu ide obi airport area ni ilu Ibadan. Olorun Mustafa lo mu mi se bi oba. Olorun Apostle Dr. SMO Mustafa JP baba se bi oba o ti ma se laarin ojo meje to ma pari odun o tun fe se be ju be lo ni 2020 re ko just 2021 agori last 7 days of the year special prayer in 2020 fire from his mouth ina agbara olorun fe pa lera lera le ogun to ku mo gbogbo idinwa ti dena to fe ba e wo 2021 ti na ma pa le mo lati ojo Friday 25 the Wednesday 30 ago mejo owuro si meje lala o ma pade oru ire koja lojo Thursday 31st December ago me virale se me fidaje 2021 ni opo awon iranse olorun ati awon akoni emi ni o ba pelu baba se bi oba Apostle Dr. SMO Mustafa JP share show lati ore meji airport tabi up junction except for lokada pe church baba se bi oba Seed of Christ Golden Church International nibele lo mo gbadura loruko Jesu ina darapo wa de dominera. Allah to po ni pa ti agbara aiku aisa aiti aidibaje olori aye olorun irapada mo gbadura fo gbogbo en to ngba mi gbogbo owo ta la toju ala ina ko jo warun. Amen wara anu gba. Amen Jesu Oluwa wa. Amen ati wa ni abala alabai ala akoko to wa nbi iranse Olorun lana pe akobi ohun pe ohun ri pe o ngerun fun ni oju ala akobi re o ngerun fun ni oju ala ile dara pupo ni pa akobi re la o gbe tu ori re se ti oruko re o fi jade akobi re logo re lo ma tu ori re se toju e Olorun ti fi se ade fun o loruko Jesu ogun aye o ni bori e. Amen eni keji lohun lana pe latenu ohun ri pe o po yin o po jade be ni ko se po iyagbe o ṣugbọn latenu e lo ti jade ni oju ala re kokọ ju be lo a o le tumo e ju be lo iyan ni wi pe awon kankan be ta ti fun oje loju ala to dabi ikorira ohun Olorun bo po jade ṣugbọn to ba tenu e ba si run itumo e yato ti enu o ba run mo itumo e yato to ba de je wi pe o ko ti potan itumo e yato ṣugbọn ibi to ko de ni pe o re pe o po iyin isegun yen ti bere iyen ti daju loruko Jesu ogun aye ase wole. Amen alaketa iranse Olorun lala loju ala re o ri pe o fe pe enikan igba ti o da e phone oruko do gbe jade ni esan phone e gbe esan jade kankan be to se oku kan be to ti se tipe ese re fe yo sita esan fe ke tori na o gboro gbadura ko sawari to ti se ati bi to ti kose ki esan ko mu ba ke esan yen iwo lo n ba soro mo gbadura loruko Jesu ti Nasareti Orun ma dariji o. Amen alakerin iranse Olorun lala loju ala re o ri kedere pe akikanju eyan kan o n bo lati eyin o oni be ni o de pon omo seyin loju ala na eni yen de so fun pe ko n gbe omo wa o de yo omo leyin o de gbe fun akikanju eniyan na iyen de gbe omo e lo. Ah eleyi o nilo adura tete gbadura alagbara kokokan be legbe re
ti de nle pare o wa gbadura loruko Jesu ko ni gbo mo lowo e amen sare kia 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 ko lo gbadura pelu samneti 1 ko fi gbadura abo ojo meta gbako ni ko fi gba gbogbo ibi ya mesa mi loruko Jesu won ni gbo mo lowo re amen mo ni won ni gbo mo lowo amen oh oh ni soko lori omo amen yes oluwa wa amen papo ile ni mo wa mo boki Olorun se ti oba Olorun to po nipa ti agbara ase ti oyi pada gbogbo n ba gbagbo ni ko sami bi Oluwa ti nbe ti emi re wa ni waju Oluwa eni ti emi duro ogun abele ti nja o loruko Jesu ogun yen wole amen to ba gbagbo wa ri ogun Olorun ase ti mo nlo lati orun lati fi fun mi iye ni ba de gbagbo dandan ni ko leri lori e Mone ogun atilewa ogun bi ta ti bi o to n ba orin re ajo aye re to so fun o pe bo se nlo lo se bo to lohun je ko make e to lohun ni je ko go re o jade ina jo warun amen ni oruko Oluwa ina jo warun amen wara anugba amen Jesu Oluwa wa amen ma gbagbe pe ati n gbadura yi number 7 la wa yi agbara emi meje ti Olorun agbodo gbadura ka bo lowo lowo a ngbadura lori awon ogun to ti le tele eniyan ogun en to mone ogun en to sunmo ni ogun ara ile alogun adugbo yo ba wi pe awon amoni se ni afai moni se ni aseni tan bani daro en te eyan finu tan to ba nse eyan to nja eyan logun o ma npe ke eyan to le bo ayafi to ba ri agbara Olorun to ba gbe onija to kolu won to gbe won subu nigba na ni wa bori iru awon nkan won yi ki dede sele lai se pe o ba ni igbese adura mo kede saye re loruko Jesu o ma bori amen Olorun ni awon ileri ati majemu fun wa sugbon gbe awon ileri ati majemu won yi ni won ni pa ti eniyan o gba ti o fi je ki awon ileri na ati majemu na ko wa si imuse nje o mo pe 2020 e tore ti wa nbe oh o lasiko ti lo asiko wo lo lo gbo mi dada awon ojo to ku ninu odun yi o ti poju fun Olorun lati se iyanu gbo mi ni ana Sunday mo gbo awon eri abame to ye pe keyan ni gbagbo pe ibukun si ku ninu odun yi ni ojo kesoso ibukun la meta o de telera oh my god awon eri teyan gba pe looto Olorun be mo gbo awon eri won ni ojojumo la ngbo awon eri la ohun ti Olorun se kilo de ti o ni se ti e kan gbagbo ni mo kede saye ani eto eto ku ninu odun yin o ma gba amen awon agbara kan lo da duro ti won je ki leri o se ileri January o bo mo elomira lowo February o bo mo elomira awon osu won yi o ni awon akosile Olorun to wa nbe be gege lo mo nsele laarin awon odun awon ileri todun yi so ti wa si imuse tan o gboro je ko wa si imuse ni ko gboro lomo olowo ti odun yen ba ilere koja to lo won close agenda yen niyan o tun digba mi amo mo duro bi woli mo so tele saye e loruko Jesu o ma gba amen agbara lo fi gba o agbara lo fi gba jawo ewe luku yen a wo ni ori kewa ese kokan dene ogun Gospel according to Saint Luke chapter 10 and verse 19. Kilowi. Kiesi. Aha. Emi fun yin ni ase. Jesu lo nso fa won mo hin re pe emi fun yin ni ase. Lati tejo ati akeke mole. Lati te awon ogun kekeke tin de olamu, awon ogun agbole, awon ogun adugbo, awon ogun oju orun, awon ogun oju ala, awon agbana, awon ogun ti o ki je ko woyan ko doke. O so pe won fun won ni agbara lati te mole yes ati lori gbogbo agbara ota lori gbogbo agbara ota ota melo gbogbo agbara oh my god gbogbo agbara ota tin yo lenu orun ma bawi amen yes ko si si ohun kan bi o ti wun ki o se ko si ohun kan bi o ti wun ko ni agbara to yes ti yo pa yin lara ko le pa o lara ileri ati majemu Olorun ni o ti si awon ileri won yi o ti se sile lati kini o lati mu obori lati atete kose lo ti wa o ti so pe olohun ma se bata wa ni bata irin
adabi ide se iwo gbo wipe ejo le ge ide je bi ko sese agbara olorun lo nje be nla se wa ninu adura to gbo na yi gbo mi mo ti kede e pe to ba de on the 34th bo ti wu ki ero po to patapata la ma se ifose footwashing a ma se iyan lo ma gbe wo inu odun tutun ese ogo ni be ni ese ogo lo gbe wo inu odun tutun to luwa so mi pe o ma je celebration year oluwa lo so be ki soro ko ma mu se be ni o so fun mi tele pe odun ta wa yi o ma je convenient year satani de gbogun ti odun na iya won to duro ti olorun won de gba eto won bi odun yen se le to o je mo pe aimoye awon yan ti won de se asiyori won tori na ileri to de bayi fun 2021 iwon ko wa mura gidigidi lati gba eto re ki won na ko le sariya ti e mo ti so fe te woju oluwa fun oko e lo moju ayeye yin eyin te fe se gbeyawo e lo mu oju ayeye eyin te ti ibimo lo moju ayeye re tori pe odun ariya ni 2021 aimoye awon asotele to tin ja won yan laya to tin ba won yan leru gbo mi se asotele bi so to si won ni ko to se mi o asotele bi ko to se mi bibeli ti so nipa mi mo duro bi wole mo so loruko Jesu ti Nazareti gbogbo asotele odi ninu aye re agbara Israeli loruko Jesu o ya ko kakuro amen a o so asotele ohun ti 2021 don wi a ma so asotele e feti sile beleje e gbo mi ikede ntoluwa ba wi e to ti so lati bi odun mokanla seyin ta ti nkede ntoluwa ba so lo ma sele be ni a o kede e teti beleje mo gbadura loruko oluwa to daye ati orun gbogbo e to ati re a o gba fun loruko Jesu amen ara awon ilera ti ma je mo olorun o wa nbe Deuteronomy chapter 33 and verse 25 e kajade Batare yo jasi irin ati de Batare yo jasi irin ati de gbo mi dada to ba jade lo ni fokan e bale Batare tolo to ti gbe wo a ki foju ri won o le foju ri o ti jasi irin ati de ati rin ati de egbo ewo le gun le wo nbe egbun o le wo agbara olorun ni mo wi fun oloruko Jesu o ya orun ko wo ni agbara amen yes ati bi ojo re yes be ni agbara re yo ri oh my god to ba gbagbo loni mo so tele agbara to fi gba eto re lo sey loruko Jesu o ya gba amen o sey lo gbe wa o ni oko to ma gbe wa wo odun tutun o sey ni bẹẹsi ni mo mọ pe emi apostle SMO Mustafa mo ma leri kodo to pari ma tori ala uta bi wo ba gbagbo je kamere ko ni tumo o ma leri ayo amen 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 mo program wa patapata a ma se bi ati kede patapata mo ma kede alakale ba o se rin awon irin ajo adura ti ose yi ta fi wonu odun tutun oluwa lo se lere ayo o de gbodo mu ileri se gbo mi bi iwo ba gbagbo mo duro bi woli olorun alaye mo kede si aye re gbogbo plan ota for 2020 loruko Jesu orun kasu e amen yo dara fun o amen Jesu oluwa wa amen engineer je ka gbo iri kan ka wa wonu adura to gbona kilo jasi ewi orúkọ yín àti ibi tí ẹ ti ń pè. Bukola ni mo ń jẹ́ láti America. Bukola. Ok. Adéṣetán láti America. Kíni tó lu wá se fún yín mà? Bẹ́ẹ̀ni sà, Olúwa ṣe ìyàlẹ́nu fún mi. Mo sùn lójú àlá ni mo lálà pé nǹkan kan já mi jẹ lẹ́sẹ̀. Bí mo dẹ̀ ṣe jí sójú ayé ibi fáìdì bí ẹsẹ̀ yẹn ó bẹ̀rẹ̀ sí yún mi nígbà pátá ń tàyàn níbẹ̀. Ẹ̀mí yẹn wá sọ pé kí n má fojú rẹpẹrẹ wo nǹkan tí mo rò tí mo kàn fìlì pé kí n gbé àpẹẹrẹ ìgbàgbọ́ mi owó mi àti òróró ọ̀nà tí ọ̀ la máa ń gbé síbi rédíò mi ní agbára láti wá sí Nàìjíríà láti wá gba òróró tàbí omi. Ṣùgbọ́n omi tí mò ń pọn nínú táàpù àti òróró anointing gbogbo òróró tó máa ń dàbí olive oil tí mo gbé síbi rédíò tí máa fi ń ṣe prayer everyday. Bẹ́ẹ̀ ni ẹ ṣe sọ fún mi pé kí n má fojú pẹpẹrẹ mu o kí n tọ́ láti lo àpẹẹrẹ ìgbàgbọ́ mi. Every time tí a bá ti wá ń ṣe prayer lèmi máa gbé ẹsẹ̀ mi síbi rédíò.
o ma gbe ororo ma fi pa daddy oju yen bere sin dudu oju yen bere sin so le gbe bere ja mi je bi gba ti no ra mi lese. For 2 weeks now, I'm motivating, Daddy, to God be the glory. We all love God, we all love God. Tori kosi kwa kato shemi mo kochi ni mo ribe. Odu akwere ti lo. Wow. Bobo she wu to onu bi oti lo. Timba she ton si mo maya for to be. Ma fi yoni. Wow. Mwati mo kwe okomi, mo di ko vwe se mi. Odi kilo shemi be moni. Mo kwa sa yede ji mo kwa pipe be. Yunyu mi mo lala. Bo mi yon ti ala mi mo she di lo du ala. Chupa ni du ala e mo ribe be ye. Ibe ni mo she di saye. Ibe ni mo lo onyu. Ode be si fe ma wu. Ove man di komi. Emi ye de so mi be. Only jail fast, but only my Christian me and me, that voice, me, the fact that go gua, me no heart to me, because I go where? Anywhere, see anything, but you want to anybody to borrow anything to me. Tori pe mo ti ni apere gbagbo ni leti mo de ti gbadun ti mo ti gbagbo pe gbogbo awon eyan to n block awon to ti e de be go won give testimony emi na ma give testimony daddy oju koyun mi mo oju ti pare o gbogbo e ti lo o ororo ati omi to God be the glory daddy ah olorun a ma tu bo ma de ori yin soke sa daddy ah ni America yi e mama wa mama fa gogo wa mama a mama wole mama jade ta de pa wa gogo gogo awa tu ma ni amada church le ni seed of Christ church yi amada sile America bo lorun se nlo yin to de fi afefe la son to fi gbadura ti se pe lo mo wo wa lo mu ko wa e lo ko e lo gba to je pe igbagbo la son te so temi everybody de diro mo olorun de se daddy gbogbo bi te ba ti towo le atawon omo yin o ati gbogbo ebi yin anu mama jo fa won na awon ma ri iyanu olorun loko jesu testimony mi niyan o tin ba se to ma ya ma fi hon yin. Okay, o da e je ka gbadura mo gbe ohun mi soke mo wi lonko Oluwa to daye ati orun ogun to se ko ni gbere mo owo ko wa bi agbara agbara ka gbara to ba na owo lati oke abi itosi lati yo aye re lenu loruko Jesu oro aba won loruko Jesu eje Jesu aseriji re be ni yori eni ba gbagbo owo aya mo lenu Jesu Oluwa wa amen ti ma se niye olorun se bi oba o beti ma se niye olorun mustafa o mo gbadura loruko Jesu bi o ti bere dara dara o ma pare dara dara amen ori bere January o pe December lawo yi loruko Jesu o ma pare e dara dara amen mo bere fun agbara kan tun latori ite gbogbo eda to ngbo mi lowo lowo ti o ba gbagbo ti o ba ti owo re agbara kan tun o ya ko gbe owo amen mo gbadura loruko Jesu iseda to ba le sami loruko Jesu mo bere fun agbara agbara kan tun o ya ko gbe owo amen sare pariwo Oluwa o mo bere fun agbara ti ma fi pari odun yi Oluwa gbe owo me so sasun be ninu ile ye bere fun agbara kotun o wa pariwo olorun o ya gbe agbara wo me so dadu a oruko jesu oruko jesu oruko jesu e mi mo oluwo olorun mu sama jere o ore gbe agbara wo mi te pa wo mi te pa wo mo mi te pa wo mo mi te pa wo mi te pa wo ore gbe agbara wo mi te pa wo mi te pa wo mi ore gbe agbara wo mi ni oruko jesu ki so wa eja pariwo agbara ti ma fi tesu mole ti ma fi ti akeke mole ti ma fi tejo mole ti o fi ni nipa lara mi olagba wa me so dadu a oruko jesu oruko jesu oruko jesu eh mi mo agbara ti ma fi tesu ti akeke mole ti ma fi tesu mole olagba wa mi gba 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 mi
ẹ̀dá tó bá lè sàmí tí wọ́n bá jẹ́ kó rán mi ṣe nínú lẹ́tọ̀ wáyé gbogbo agbára ìtọ́bá lọ́rọ̀ dìde sí ọ lórúkọ jésù ọ̀run tẹ̀ wọ́n mọ́lẹ̀ agbára tó fi tẹjọ àti àkẹ́kẹ́ mọ́lẹ̀ lórúkọ jésù agbára náà pọ̀ bèrè fún olúwa kó gbèwọ́ tí o bá lè sàmí méje tó lágbára mọ̀mọ́ bàbá ọkú sì sá tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ lórúkọ jésù ó borí sàtánì ẹ̀mí àwọn wòlíì agbára ní israẹli ẹ̀yin ni ọlọ́run tí ẹ ò yí padà mo gbàdúrà gbogbo ẹni bá gbàgbọ́ mo sọ fún ọ pé ògo rẹ máa láyé já ta ni rú ọ pé ta ló sọ fún ọ pé o ò ní rí mú ta ló sọ pé o fẹ́ já ọ bọ́ lókè ògo tó wà ta lẹni náà tó ló sọ pé ọkàn rẹ ò ní balẹ̀ ta ló lò ó jẹ́ kó o bímọ ta ló sọ fún ọpọ ní ṣègbéyàwó ta ló lò ó ní gbádùn ọkọ ta ní bẹ́ẹ̀ di ọ̀rọ̀ rẹ ta ni wọ́n fi sẹ́rán tó wá dúró bí ológun ta ni mọ̀ délédélé aráalé rẹ wo ní yọ ayé rẹ lẹ́nu mo dúró bí wòlíì lórúkọ jésù ogun ọ̀run akọjú ìjà sí wọn amen matoli alauta bí wòlíì ni mo sọ̀rọ̀ bí ìwọ bá gbàgbọ́ ní tòótọ́ gbogbo ireti ayé ti gbà lọ́wọ́ rẹ lórúkọ jésù ó yá gbà padà amen wà lọ́jọ́ ayẹyẹ amen wà lọ́jọ́ ayọ̀ amen wà lọ́jọ́ ayẹyẹ amen wà lọ́jọ́ ayọ̀ amen wà lọ́jọ́ ayẹyẹ amen wà lọ́jọ́ ayọ̀ amen wà àdúrà amen jésù olúwa wa amen gbọ́ mi dáadáa lókè èèpẹ̀ lèyẹn ti láti yọrí lókè èèpẹ̀ ni ogun ti máa ń ja ènìyàn tó gòkè yọ ni mo sọ fún ọ pé àpẹẹrẹ ìgbàgbọ́ tá a fi ń gbàdúrà ó ṣe pàtàkì ọjọ́ méje gbáko la ó fi gbà á bẹ́ẹ̀ ni tọ́ ọ bá tí ì darapọ̀ mọ́ wa ètè máa bọ̀ lẹ́ni o kájọ gbàdúrà ọjọ́ méje gbáko ni ó ku ọjọ́ mélòó òní ọ̀la ọ̀túnla àáwá parí ẹ̀ sí ìṣòro ńlá yìí tí ń ṣe ti on the 31 ní ọjọ́ thursday aago mẹ́fà la ó bẹ̀rẹ̀ a ó dẹ̀ parí ẹ̀ láago mẹ́fà ìdájí kí ló dé nítorí 1 2 3 ní ọjọ́ yẹn náà la máa ṣe bedside omi yẹn la máa lò mo ní a máa ṣe foot washing àáfọ ẹsẹ̀ rẹ̀ nù kó o lè wọdún ògo pẹ̀lú ògo torí pé ayé máa ń fi díngí àní àyègbè àwọn àgbà wọ́n máa fi ń wọdún mọ́ọ̀yàn lọ́wọ́ wọ́n á dẹ̀ wo bọ́n ó ṣe gbà á lọ́wọ́ ènìyàn ìdí nìyí tí àdúrà ti wọ́dún tuntun tó fún mi ní agbára ọlọ́run fún mi ní àṣírí àwọn nǹkan wọn nì láti mọ̀ ìdí tá a gbọ́dọ̀ gba àdúrà ká tó wu ọdún tuntun tí ìwọ bá ń gbọ́ tó o bá gbàgbọ́ ẹ̀tọ́ rẹ ti ọdún yìí àti ètò ń bọ̀ lórúkọ jésù ọ̀rọ̀ àgbà fún ọ yóò dẹ̀ dára fún ọ jésù olúwa wa gbogbo àwọn branches wa pátá ni àdúrà ti ń lọ lọ́wọ́ lọ́wọ́ tó dẹ̀ ń gbóná bẹ́ẹ̀ ni ó ń gbóná gírígírí ó ń gbóná mo dẹ̀ gbàdúrà lórúkọ jésù ti nasareti ogun ayé máa yọ dànù mọlógun ayé rẹ máa yọ dànù àkórí ẹ náà ni iná ó ti ẹnu rẹ jáde iná yẹn ní agbára ó gbọdọ jó ogun ayé rẹ run ó gbọdọ gbé ogun wọ ọdún tuntun apẹtẹ pàápàá ìsọjí alágbára òun náà máa bẹrẹ lónìí níbo ni wọn ti máa ṣe ní st peter primary school ibẹ náà ti máa ṣe ní ẹgbẹ police station gangan ní apẹtẹ ibẹ náà ti máa ṣe lórúkọ jésù wàárí ànúgbà ìfọ́lẹ́ ìta ẹ̀wà ní sango àwọ̀tán ìjókòdó ẹlẹ́yẹlé ìta ẹ̀wà lájíbọ́dẹ àti barak ẹjájọ pàdé ńbẹ ká gbàdúrà aago mẹ́rin ló máa bẹ̀rẹ̀ ní ìrọ̀lẹ́ wọn wá parí ẹ̀ sínú church gangan ní ọjọ́ thursday tí ń ṣe ìṣọ́ọ̀rù bákan náà ó ń ṣẹlẹ̀ ní soka àárọ̀ ní ti soka aago mẹ́jọ sí aago méjìlá àwọn náà ti bẹ̀rẹ̀ ní àárọ̀ yìí ní headquarters bákan náà ní aago mẹ́jọ láàárọ̀ sí aago méjìlá àwọn èèyàn ti dé láti àwọn orílẹ̀-èdè gbogbo fún àdúrà ńlá yìí nítorí náà kí ló ń dúró mú yájọ gbàdúrà kò bọ pátápátá lórúkọ jésù ogun ayé ò ní borí ẹ amen mo ní wà lékè amen ọ̀rọ̀ rẹ̀ á dayọ̀ amen ìlérí àṣẹ amen jésù olúwa wa amen fún ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè kọ́ nọ́mbà ẹ̀ sílẹ̀ 070 4178
0219. Send the message as well. 0808208888. Loruko Jesu, wa ri anugba. Amen. T'Olorun ba fi si olokan lati dide iranlowo fun ise iranse yi lati support the program yi. Ofe se da mewa re abi ore. Ko number sile 30326702 85. Loruko Jesu, Olorun ibukun, o ma bukun aye re. Amen. Abukun fun ise re. Amen. Gbogbo eyin te ti furugbin, eyin te ti fun wa ni nkan odun, Olorun ti ri o, Olorun mi ti mo nsin ni osan ati ni oru, o ri o, o de ma bukun fun o. Amen. O ma ran lowo. Amen. Aye ra doke. Amen. Aye o ni mu o. Amen. O ra bale. Amen. Be ni yo ri. Amen. Gbogbo eyin olojo bi oni ati e te se wedding anniversary, mo gbadura loruko Jesu, eto ati rere o ma te olowo. Amen. Ire ma fun. Amen. Loruko mo lo ma fun. Amen. Ade se bi oba. Amen. Iyin pe happy birthday and happy wedding anniversary. Owo agbara Olorun loruko Jesu o ma laye koja. Amen. Wa de se bi oba. Amen. Kunto ba lo bi apere igbagbo miaja la hambasoda, mo gbe owo mi soke, mo wi pe eni to nile ati ekun re, eni to da aye ati orun, eni to so apata dadagun mi, iwo ni mo pe pelu agbara ti nbe nu eje odagutan, o ya ko wonu e lo. Amen. Apere igbagbo yen o ma se wonder. Amen. Mo lo ma se wonder. Amen. O ma se wonder. Amen. Agbara wonu e. Amen. Aye ra fo. Amen. Aye ra fo. Amen. O ma dara fo. Amen. Wara anugba. Amen. Ororo to fi anoint ara re mo ya si mo onu ko ya si mi mo. Amen. Ase oju ra ti anu ko wonu e. Amen. Ase mo ko wonu e. Amen. O ba bere wari gba. Amen. O se lo anu ma ba o jade. Amen. Oju re ma ba o jade. Amen. O ba ora di omu. Amen. Mo pa na ta bore mo. Amen. O ni subu ara. Amen. O ni subu emi. Amen. O gbo ni bori e. Amen. Wa leke. Yo le dara fun o. Amen. Wa dua. Oro re dayo. Amen. Ilori se fun o. Amen. Yesu Oluwa wa. Amen. O wa koju senikan pelu igbagbo fi da loju pe emi gogo le ri to Olorun Mustafa Olomo mi se ri Inara tanu Oluwa Olorun Apostle Dr. SM Mustafa JP Baba se bi oba o ti ma se laarin ojo meje to ma pari odun o tun fe se be ju be lo ni 2020 re ko just 2021 agori last 7 days of the year special prayer in 2020 fire from his mouth ina agbara Olorun fe pa lera lera le ogun to ku mo gbogbo idinwa ti dena to fe ba e wo 2021 ina ma pa le mo lati ojo Friday 25 the Wednesday 30 ago mejo owuro si meji lala o ma pade oru ire koja lojo Thursday 31st December ago me virale se me fidaje 2021 ni opo awon iranse Olorun ati awon akori emi yo ba pelu baba se bi oba apostle doctor SM Mustafa JP share show lati ore meji airport tabi up junction except for lokada pe church baba se bi oba seal of Christ Green Church International ibele lo mo gbadura loruko Jesu ina darapo wa de dominera.